ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìjì ńlá kan jà lójú ọ̀run bẹ́ẹ̀ ni ìràwọ̀ kan ṣe fọ́ká wíì lójijì láàrin ibẹ̀ láti rí òrùn àti òṣùpá ńlá kan tí wọ́n náà ń ṣe kíni tí wọ́n ń yí padà bẹ́ẹ̀ náà la rí òòṣà ńlá kan tí ó lo àwọn òkúta wọ̀nyí láti fi dá kùrukùru ojú ọ̀run òkúta yìí ó gba agbára láti ojú ọ̀run àti ilé ayé ó wá lo agbára náà láti fi bí ọ̀bọ kan abàmì ẹranko tá à ń wí yìí òun náà máa ti wálé ayé báwo ló ṣe rí ẹ̀mí tí ó ń lò oòrùn àti òṣùpá àwọn ni wọ́n fún ní agbára tóun náà fi ń ṣẹ̀mí báyìí bí ẹranko yìí náà ṣe bẹ̀rẹ̀ gbé sí ayé rẹ̀ lórí ilẹ̀ ayé nìyẹn o tó ń bọ̀ ọmọ aráyé gbé lọ. lẹ́ẹ̀ni gbogbo yín àgbà wípé kíkẹ́ lábẹ́ kéré kò ṣe mú ìfẹ́ dìye. màá fẹ́ gbé mi gbogbo yín lẹ́nu. màá pa yín lẹ́yìn kọ̀ọ̀kan gbogbo yín. ẹ ti pọ̀ tó ẹ lọ pọ̀ sí wa. ẹ fojúmọ́ ọmọ kékeré wo mi. màá já sẹ́yà fún yín. èmi lọkọ̀ ya yín. ẹ̀mí yóò gbé. ìwọ kéré ìwọ ń wẹ́. ìwọ bí ń sí. láti bí ẹ̀rẹ̀ ọmọ ọ̀lẹ ẹ̀ẹ́dá nǹkan kan mọ̀ ẹ sì máa gba gbogbo nǹkan yín lọ́yẹ̀ kankan. táì máa bójú yín jẹ ẹni dúró wò tán. máa jẹ́ yíyà lẹ́yìn kankan máa fi gbogbo yín ṣe wọ́n nù. ó tó. gbogbo yẹn dìde ńlẹ̀ ó kọ́ yẹn mọ́ṣẹ́ ẹ bọ́ síbẹ̀ ẹ bọ́ síbi ta ló ń dẹ́ mọ́ fún. ó yẹ ètò kíákíá ọ̀lẹ ní gbogbo yín ẹ bá ti fara pa ó máa ṣe ọpẹ́lọpẹ́ mi àgàgà ìwọ yìí àtiwọ́ ẹ lè jọ rárá ẹ kàn ṣe bíi ṣùgọ́mù ni ẹsẹ̀ yóò ti ń dè ó ńlẹ̀ lára wa ẹ ti gbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ tí mo kọ́ yín. ọ̀gá wa lẹ́ni tẹ́ fún wa yìí ó ti ju ẹ̀mí wá lọ àwọn òrò pé ẹ̀mí wá lè gbélé yìí mọ́ gbogbo ìbàdí wa ti kọ́ òyìn nǹkan ti jábọ́. gbẹ́nu ẹ sàn. ó tún ṣì ń sọ̀rọ̀ ọmọ ọ̀lẹ torí pé mo bá iṣẹ́ láàbì. fàǹgẹ̀ bójú ń dìdí yẹn ń dùn mọ́ mi ni ó jẹ̀dí kékékéké ó dìdí wẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọmọge ìrẹsì kankan wọ̀ ẹ́ ti ọmọkùnrin tó fáìn tó yí. ẹ̀yìn mi yẹ bí rúkú. ó ti fún mi lóúnjẹ ẹ̀yẹ́ kí n sáré jẹ lẹ́yìn tèmi. àwọn àmì ló ti ń lọ yìí jẹ́ ti jẹ́ òbá ilé náà. ọmọdé dúró dè mí náà ó jà dúró títí tó ń lọ wẹ̀ yìí o. sọfí rújú mi ni. yé ẹ gbà mí o ń jẹ́ ọkọ mi ò fáyé ni o eré ló dàbí ṣe pàṣì tó dàbí ọ̀bọ ẹ gbà mí o ọ̀bọ ń lé mi bọ̀ o ẹlẹ́dẹ̀ ń lé mi bọ̀ o ẹ má jẹ́ kó rí mi mú o. ẹlẹ́ gbọ́dọ̀ lọ ó lé ní ó lè. èmi lọ gàrí báyìí gbọ́dọ̀ sanwó lẹ̀ kó tó dúró ṣé o ti sanwó lẹ̀. gbẹ́nu ẹ sàn járe ṣé o tó gbowó lẹ̀ lọ́wọ́ mi tí bá gba ẹ̀mú má ti rọ lẹ̀ jù dákẹ́ ẹnu ẹ. bíbá ẹrù ọrùn bọ̀ wá ní ọjà gbé síbi ni orí pọ̀jù ó dàgbé tó lẹ́dí kan yá bíbá yìí. ká máa múra náà. ìfẹ́ bó sì rí mo ní tó sáré wọ́n mi ìgbà yìí sísè yìí o ẹlẹ́dẹ̀ mẹ́fà ló wà mẹ́tẹ́lẹ̀ á ní ìsìn orí wa di méje ìyá ò tiẹ̀ lẹ̀ báwo ẹlẹ́kẹ̀jẹ yẹ tó ṣẹ̀ wọlé sí rẹ̀ òní bó ṣe tóbi ó tóbi jù ó tún tóbi jù bọ̀ ó tó mẹ́tẹ́lẹ̀ lọ. àgbẹ̀nu ẹlẹ́dẹ̀ gbẹ́jú sàn járe. ọmọ kékeré náà wà òun nìyẹn ìyẹn wò làwọn lọ kọ́ yẹ ẹlẹ́dẹ̀ yẹ yí padà wọ́n bá ti di ọmọ ènìyàn ọmọdé yìí lọ kú. ẹ̀yin kẹ̀ tó bẹ̀. ẹ̀yin kẹ̀ ọkọ̀ ẹ̀ lè mú màá bì í mú alájọjọdí ètò gbọ́hùn sómi yìí wò tuntun lágbára ju tó jẹ̀dí rí lọ ẹgbọ́n wọn o. mo rò ká gbá tuntun yẹn dáadáa ẹ fara bẹ̀rẹ̀ kẹ́ máa jẹ́ lọ. owó kù wọ́n báyìí wọlé dẹ̀ yìí máa dáṣẹ́ ìyá fún ẹ bẹ́ẹ̀ pọ́ọ̀sì báyìí. ó yẹ tún pa pọ́ọ̀sì. bàbá yín ni mo jẹ́ èkìrí máa dàgọ̀ o àbí òrìbó tó ń dára ní. kí lóòrùn ìjà kankan tẹ́lẹ̀ kó máa mú èkìrí lọ. ó dàbọ̀ ẹ máa jẹ́ sómi lọ. ọ̀gbẹ́ni Daniel tó o bẹ̀rù mi ni kí ló fẹ́ bá mi lẹ́rù. ẹrù ọba mi àwa la nìkan tó mú dání. àtàkọ́ lórúkọ tèmi. ṣé pé wọ́n ni má sọ̀rọ̀ jù tí
Atakoro. Bá mi. Ó lè ti wọnú ilé wa yìí o. Kó wọnú yàrá ẹ lọ nísìnyí. Ṣó ti gbọ́? Ó ti gbọ́ sà. Ó yá wọlé wá. Jẹ́ kí wá fi nǹkan wẹ̀ lóríṣiríṣi. Ibi bàí fáyín o. Ó ti fáyín jù. Ó dàbí ọ̀hún yìí. Gbogbo góòtù tó ń wọ̀nyí bàbá mi lónìí. Àwọn áńgẹ́lì ló kọ́ wá látọ̀hún. Ó dàjù, ó ti dé. Ó ti dùn. Ó wà pàjù. Ó dé. Ṣíkíṣíkí máa mi. Kí lẹ́yìn nílé yín? Ẹ wà ní nǹkankan. Mi ti náà tó ní nǹkan. Má wọrí. Má fi kan tó jù kan. Lọ́wọ́ ó yá mú kínní. Ó jẹ́ lè mú nǹkan kékeré yìí. Aṣọ ọ̀la ti ẹ̀ ní ẹ. Tìyẹn sílẹ̀ jáde. Eré ọmọdé lélẹ̀. Ẹ jẹ́ ká lọ wo nǹkan gidi nílé. Wá èmi ò ṣe ọ̀lẹ o. Wọ́n dẹ̀ ṣe bí ọ̀lẹ. Bàbá mi kọ́ mi gbogbo kan ni. Ó yá jálọ. Mi bọ̀nà. Kí ló ṣe bẹ̀ yẹn? Kọ́fì yìí dákú pọ̀. Yéè! Ọ̀nà yàrá rèé o. Yàrá àṣírí rèé o. Ilẹ̀kùn àṣírí rèé o. Ó yá jẹ́ ká máa lọ. Àṣẹ nìkan jẹ́ tiwa tó gòjò ẹlẹ́dẹ̀ lọ. Mo rò pé èmo gòjò láyé ni. Àṣẹ mi ti ná ọ̀gá. Tó bá lọ jábọ́, tó bá máa rìn níbi tó wà yìí, wàá jábọ́ látọ̀rí step. Kò sí kankan ní bíbá yìí náà. Tọ́lá dẹ́rù bà mí ni. Ṣé nǹkan tó wà ní bíbá yìí kò wúlò? Kí ló wú mi wá ṣe ní bíbá yìí gan? Ariwo ló wá ń pa ń sìn. Tó ń dẹ́rù bà mí ni. Ṣebí kò sí nǹkan kan ní bíbá. Lójú ẹ̀ tó dẹ̀ ti rí nǹkan. Nǹkan ń bẹ oyin nǹkan mi gidi gan. Ojú mi rí mẹ́rin. Ẹ̀rù pọ̀n bí o. Nǹkan tó gbé pọ́n mi lọ́hùn yìí kò jẹ́ wúlò rárá. Ìgbà tó dé kankan mọ̀. Irinṣẹ́ nìyẹn. Gba irinṣẹ́ fún òṣè. Má jù. Ó máa fò lọ síbi tó bá wù. Ó ti balẹ̀ jẹ́ o. Ó dá lórí o. Bá a ṣe jẹ. Màá tún jẹ fún ẹ. Nìṣó ń ta. Ó mọ nǹkan tí màá ṣe. Ṣé pọ̀ mọ nǹkan tó máa ṣe? Rọ́ṣà nìṣó ń ta. Màá ṣe nǹkan sí i. Wọ́n fakun balẹ̀. Wọ́n máa lọ táǹtì ẹ̀. Akíngbégú lójú ọmọdé. Ṣé bàbá yìí lọ́pàá lọ́tọ̀? Àbọ̀ ń tàn mí ni. Jẹ́ nǹkan tó fẹ́ ṣe náà. Ó ti rẹ̀ mí jù. Mínítì mọ̀tínà tutù àti mínítì ọlọ́pẹ. Ṣé ti parí ẹ̀? Mo ti ṣiṣẹ́ síbẹ̀ lọ́wọ́ fún ara ẹ̀. Àtúnṣe lọ́wọ́, ó dẹ̀ ló lọ́pọlọ, ṣọ́pọlọ lélẹ̀. Àtúnṣe náà nìyẹn. Kí a máa lọ. Iṣẹ́ ti ṣe. Tí bàbá ìbá fẹ́ nú ẹ̀, èmi ni màá fún ẹ lóògùn kan. Tó bá ti rí para báyìí, ẹgbẹ́ ò ní dú ẹ̀. Ẹ máa wo bèbí náà wọ yẹn alápò ara ẹ̀ wọ́n máa jára ẹ máa fi hàn yín ẹ̀yà kankan ó dàbẹ̀ yẹn níṣà àwọn tí ẹ̀bẹ̀ ti wọ̀rọ̀ eégún lọ ni. mi tún lè fa mú ẹ náà kò ní ṣe kankan fún yàn tí wọ́n ti wọ́n fún lẹ́sẹ̀ báyìí mi ò ṣe máa ń nà ọ́ lẹ̀ o mi ò fi ẹ̀jẹ̀ jù kò ní mọ̀ pé kankan ṣòwò. Atakoro. Ipò mójútó ẹ̀kọ́ jẹ́ dáadáa o nítorí pé o ti gùn tó nínú ìjà kó tún mójútó ìwé ẹ̀ dáadáa. Ọmọ tó ròyìn wá látọ̀run láti wá wo gbogbo ohun ìní mi kó méṣù ẹ pé ò ń ṣe dáadáa o dẹ̀ ń kàwé ẹ dáadáa. Mo ti gbọ́ bàbá mi. Atakoro kí ló ń dánwò yìí náà? Bàbá mi kì í ṣọjọ́ mi. Torí wàhálà tó dálẹ̀ ń sìn. Ẹ kò fẹ́ fún mi ń ṣe
kejì ṣe ni. Màá tún gbogbo ilé nǹkan sìn. Ìyẹn ò lè iṣẹ́ kékeré nìyẹn. Wà á bẹ̀rẹ̀ ìbàdàn ṣe ni. Àwa já ẹ sí i. Ó yẹ máa bọ̀. Jẹ́ ń já ẹ. Bó tẹ́wọ́ gbogbo ẹ̀. Wà á kọ́ kọ́pì ẹ̀ lásán ni. Tó bá tán kọ́pì kẹ̀. Ṣé lè ṣe ṣe? Ìwọ ṣá máa wò mí. Níbi nǹkan ẹ̀ jù ẹ lọ. Wà á kọ́kọ́ sí gbogbo ẹ̀ lẹ́bàá iná. Mo ti rí ṣọ́. Jíṣẹ́. Má fọwọ́ kíní yẹn. Ojú mi o. Mo ti ní pọ́ máa fọwọ́ kan. Lọ́sàn-án ayé ni. Fáìbọ̀ ìlú olójú ọ̀sẹ̀ gbẹ̀yẹn. Ọmọ pọ́hùn ni. Oníkùgbẹ́jù. Aláìgbọràn. Òpònú àríyàdà. Jẹ́ kí n bá dá ojú ẹ̀ padà síbẹ̀. Gíláàsì yìí jọ mi lójú. Wọ́n. Bẹ́ẹ̀ nǹkan tó wà bíbá. Lórí jẹ́ tó ṣe o. Jẹ́gbọ́. Ọjà mo ti gbọ́ o. Ìyìn jẹ́jẹ́ mọ̀. Ibo la tún lọ? Ó ní má fọwọ́ kan. Fọ́sẹ̀ jẹ́. Mo máa wọ́ lulẹ̀. Nítorí pé mi jẹ́ ń bẹ ṣeré. Ó yẹ tó padà. Bẹ́ẹ̀rù ẹ o. Mo ní o máa lọ bẹ́ẹ̀. Ṣé fẹ́ máa jẹ ni? Àjọ tó yẹ lé. Ó yẹ gbàǹkó o. Kó gbọ́dọ̀ kọ́lẹ̀. Tó bá dé pé ọmọ kan mú ni. Ṣé kípa ni ẹni? Tó mọ bó mú dáadáa. Ó yẹ mú ó lè. Ó máa rẹwà o. Ó yẹ tún mú. Ó yẹ tún mọ́lẹ̀ náà. Àpàní o. Ó yẹ tún mọ́lẹ̀ náà. Onígbèsè ni ẹ. Ìkà ni ẹ. Fún ẹ̀rẹ̀gọ̀rọ̀gọ̀. Onígbèsè ni ẹ. Ó yẹ tún mọ́lẹ̀ náà. Èmi àdáyà fẹ́ǹsì. Má fi kún sí padà. Wọ́n bẹ bàdúrà mi jẹ. Má sọ̀rọ̀ owó ìlú ẹ̀. Èmi náà sọ padà. Ó dá padà. Mo dá padà. Ó tún dá padà. Má fọwọ́ kàn kíní o. Iná ló wà ní o. Má fọwọ́ kàn. Kò lè dín kọ́kọ́ fún mi. Má wo orí ẹ̀ tó wà jẹ dànù. Á bí ẹ lórí sí. Wọ́n lọ kú fún ọ láàfin wa. Wọ́n dé ìlú wa là. Aláwù. Akúbáwù. Mo fi ń kí òun ni o. Àmọ̀ǹda. Ọ̀pọ̀ òwù. Ó ń gbé mi lọ o. Yé! Ẹ gbà mí lọ́wọ́ o. Ibo ló ń gbé mi lọ? Ibo ló wà báyìí o? Ṣé nǹkan ló ní ní pàtàkì tó fi wà. Ojú ọ̀tọ̀ ni tàbí rọ́. Gbogbo nǹkan ló ní bó ṣe jẹ́. Gbogbo nǹkan ló ní bó ṣe ń lọ. Ó gbọ́dọ̀ yí padà. Ó gbọ́dọ̀ mọ bí àwọn ọmọ ènìyàn ṣe ń hùwà. Ọ̀gá, ṣé ìyẹn lè ní? Ilé ayé lágbára gan, ó dẹ̀ gbẹ́gẹ́ pẹ̀lú. Kódà Ọlọ́run nìkan ló lè sọ ẹni tó àti onírọ́. Ṣé pé ọkàn mi máa sọ ẹni tó jẹ́ lódodo fún mi àti ẹni tó pa irọ́? Ọmọlẹ́rẹ̀ láàfin ọba Sùlù nísàlẹ̀ odò wọ́n ti wá gba ọ̀pá ọlá wa láti bí 500 years ago. 500 years ago. Àsìkò ti tó fún wa láti gbà padà. Ìwọ́de ní ẹni náà tó máa lọ bá wa gbà wá láti gbé ìlú wa lárugẹ. Ààfin ọba Sùlù nísàlẹ̀ odò.
lè ní jẹ́ ẹni ẹbẹ̀ lọ́wẹ̀. Irú ọjọ́ ìdí ti wáyé ti pẹ́ o. Ó ti wù ó rí. Ìdílé ọjọ́ ayọ̀ wà. Ó yẹ ẹ̀mú rẹ̀ ẹ jẹ́ ká máa lọ sílé ọba wa láti lọ mú ìyàwó. Ààfin ọba Gàdáfì yá. Ẹ bá mi kó gbogbo àwọn ẹ̀bùn yẹn pátá àti àwọn ṣíà olówó ńláńlá yẹn. Gbogbo ẹ̀ là ń kó lọ. Ẹ má yọ̀ kọ́kọ́ lẹ̀. Ìlójú oyún mi, ọmọ mi ń gbéyàwó lónìí. Ọmọ mi ìjọ ti ṣètò láti gbéyàwó. Bàbá mi, mo ti ṣe tọ́ bí mo ṣe wà yìí, ọkùnrin ti dé. Tuyọ̀ mo pọ̀ ẹ́ lọ́ṣẹ́, kò lọ mú ìyàwó ẹ nísìn. Ẹ ṣe bá mi, màá sáré lọ mú. Ẹ jẹ́ a lọ. Ní lójú ọyọ ọmọ mi, ní lójú ọyọ rẹ, lójú ọyọ rẹ, lójú ọyọ rẹ. Kí lè ṣe látara ogun ẹ̀sìn tó ṣe tán ni? Nítorí ọ̀fẹ́ ṣe yìí, bí bàbá yìí lè mọ̀, yóò bínú pọ̀ o. Sọ àwọn kí bàbá kìí fẹ́ hùwà tí ọba Gàdáfì yóò fi bínú. Má wọrí èwo ló kùn ẹ̀. Wo fọkàn ní wá sọ fún ẹni bàbá tí ń bọ̀ o, bàbá tí ń bọ̀ o. Ó yẹ jòkó, bàbá tí ń bọ̀ jòkó. Ọmọ mi yóò ti jọ sọ. Bẹ́ẹ̀ ni o, àti ṣetán náà yìí o. Fẹ́mi. Àǹtí ẹ̀ kọ́. Dádì mi, ṣe bá ń tí mi sọ fún òun fọmọ ọba, tí mi kàn fẹ́ tipẹ́tipẹ́ ni. Àǹtí ẹ̀ kọ́ ló máa sọ fẹ́ mi pé òun ò fẹ́ nǹkan tí mo fẹ́ kó ṣe. Dádì kò dábẹ́ yẹn náà. Dájú gbogbo yẹn lẹ́mí máa fọ̀rọ̀ ọmọdé rẹ̀ mọ́ náà. Bí ṣe wà yìí, èmi ti tán láti fọmọ ọba o. Báwọn bàbá ńlá wa jẹ́ ń lò níyẹn láti lẹ̀, èmi ò lè yí padà. Dádì mi. Ṣòro pọ̀lọ̀ sálọ́mọ́ mi lọ́wọ́ àbí. Máa fojú mi wá ẹ̀kàn. Èmi tí mo lójú inú, ojú inú gbá báyìí lè jù lò. Gbogbo bí tó bá wà pátápátá ni màá rí ẹ. Gbogbo bí tó bá wà pátápátá ni màá rí ẹ. Kò sá sínú ẹja, kò sá láàrin àwọn ẹranko, kò sá láàrin àwọn èèyàn. Ìwọ rèé ó yá yí padà kásẹ̀ rẹ lẹ́mọ̀rí ọ. Ó yá yóò gbẹ̀yìn níbo ló ń lọ. Dádì mi. Kí ni ìjọ rẹ gangan náà? Mo ní mi ò fọkọ, mi ò dẹ̀ fẹ́ràn ọmọ ọba rárá. Ẹ gbọ́pọ̀ púpọ̀ lẹ́nu ọmọ ẹyẹ, ò fọ́ ọmọ ọba rárá. Mo ti tọ́ ń pa àgbéyàwó fún ẹ tipẹ́tipẹ́. Òótọ́ lẹ sọ fún mi pé kí n fẹ́ ọmọ ọba, àmọ́ ẹ béèrè bóyá ó wù mí gangan lọ́kàn mi àbí kò wù mí. Ẹ kàn fẹ́ kí n fagídí fẹ́ ni. Ọ̀lẹ́ yí ẹ aṣọ alẹ́ wa ni, màá rò pé mò ń mú ẹ ní tipátipá. Ọmọọba Sólò òun ló máa fẹ́ ọmọọba Gàdáfì. Bó ṣe wà láti ayébáyé nìyẹn. But dádì mi, sẹ́yìn ò lè yí padà ni. Ayé ti lajú, ẹ lè fi ipò yín yí padà gan. Ẹ wá ní kí wọ́n lọ ṣe nǹkan tí ò dùn mọ́ mi inú tí ò wọ́ látọkàn mi. Ṣé fẹ́ kí n jìyà kú ni? Kì í ṣe pé owó èmi náà láti jẹ́ kó fẹ́ ọmọọba. Àmọ́ bí a ṣe ti ṣe tipẹ́tipẹ́ nìyẹn, ìdálù níṣèlú. Mo nífẹ̀ẹ́ gidigidi gan ọmọ mi, ṣùgbọ́n mi ò ní nǹkan tí mo lè ṣe ṣe. Ẹ̀yin odindi ọba Gàdáfì, dádì mi aláṣẹ ni yín náà. Àbí tipẹ́tipẹ́ mi ò lè yí padà. Ní báyìí múra lẹ̀ láti ṣe nǹkan tí mo fẹ́ kó ṣe. Ojú tẹ̀ ń ta mi ṣá. Mo mọ̀ pé bàbá mi àti rí gbogbo nǹkan tá a ṣe ń sìn. Gbogbo ayé ìdáyé lérú pátá. Bàbá mi àti rí gbogbo ẹ̀. Ọlọ́run ṣe mọ̀ kú sílé. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, bàbá mi àti lọ nà mí jù. Ó jẹ́ kí èmi máa ṣeré mi bíbá ìjà lò. Eléyìí náà dáa. Eléyìí náà dáa. Òun láì kí n máa practice kan fún. Ju kí n máa kọ́ work lọ. Eléyìí náà jẹ́ ń gbá. Ó yá. Gbogbo àwọn tí mo ti gbá lọ sójú ọ̀run jẹ́ máa lọ gbá wọn padà. Practice náà ni mò ń ṣe. Àwọn ọkọ àti ìyàwó méjèèjì wọ́n wá tẹríba fúnra wọn o. Bóyá kò gbọ́n tó ń wí dáadáa nù, sọ̀rọ̀ sókè kò gbọ́. Àní ní báyìí, àwọn ọkọ àti ìyàwó tuntun sẹ́, àdínkù ọ̀fọ̀rí balẹ̀ fúnra wọn.
àní mi ò ṣetán àti lọ́kàn sìn. èrò rékèrè wo ló ń bọ̀ àjẹ yẹn ìwọ ọmọbìnrin yìí. bu ọmọ ọba Gàdáfì yìí obìnrin dẹ̀ ní ẹ má wùwà bí wèrè náà. mi ò wá wèrè jọ jẹ́ kí n máa bá tèmi lọ. mo mú ẹ débí ìbá ìtàn wa sọ pé olùfẹ́ mi ó ṣe é wọ̀ kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Kílẹ̀sì mi yìí lágbára gan o. Èmi kò mọ̀ pé lágbára tó yìí. Jẹ́ ẹ máa fi ṣeré sí lọ́ngbà yẹn. Ó padàn jù. Ó tẹ́lẹ̀ jù. kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí. Mo dánmọ́ nídán o. Mo padàn o. Ẹ wo bí mo yẹ ń padàn. kábíyèsí omi yẹn ló dàrú. mo mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ náà nìyẹn lọ́ba mi wá kí ló ń fà á. àǹtí mi ẹ wo èyí opportunity yìí máa sá lọ ni o. àníkọ́ ni lọ síbi ọkọ èmi ni máa fẹ́. lọ́jọ́ ní kí n fẹ́. ó lé mi bọ̀ àbí má lé mi bọ̀ ó lè bá mi. ibi tó bá sáwọ̀ máa lé ẹwọ́ bẹ̀ kò sí ibi tó fọ́ tún sá lọ́sọ̀rùn máa tẹ̀lé débẹ̀. mo ti sọ fún ẹ pé ò lọ bí ọkọ sẹ. ṣé o fagídí fẹ́yàn ni mi nífẹ̀ẹ́. tí gbogbo ayé ọ̀run ti mọ̀ pé ní la fẹ́ ṣègbéyàwó ló bá fẹ́ sá lọ lónà ònífẹ́ mi mọ́ o ò tó bẹ́ẹ̀. ṣé o mọ̀ pé tó bá ti lè lọ bẹ́ẹ̀ yẹn o fẹ́ bójú mi jẹ́ nìyẹn. ojú tiwọn ni wọ́n ń jà fún ó jà fún gbèsè ayé tèmi. sórí nǹkan tó ṣẹlẹ̀ yìí ó ti wà nílẹ̀ tipẹ́tipẹ́ látàyè bàbá wa ni o kò sí nǹkan tó fẹ́ ṣe sí i ó di dandan ni. ṣé wàá rò pé o lè sá lọ ni. tó bá wá kọ̀ tó bá tẹ̀lé mi màá ní kí ọba àwọn iná kó pa ìdànù kó ju ẹrú rúrú lẹ́sẹ̀kẹsẹ̀ wà á dẹ̀ jò. Ẹ dúró bẹ́ẹ̀. eléyìí ò kọ́ ẹrẹ́ ìwọ ọmọ kékeré yìí àtàrí àjànàkú leléyìí kì í ṣe ìlú ọmọdé. Ní ọkọ èmi o, ta ni ẹ̀gàn? Ọmọbìnrin yìí sọ pé òun ò bẹ́ẹ̀ lọ. Ṣọ́ọ̀fà gidi fẹ́ yàwó ni. ọ̀rọ̀ ọmọdé ni wọ́n sọ lẹ́nu yẹn. Madam ẹ fọkàn balẹ̀ ń ti yẹn gbọ́. Màá mójútó àwọn ọmọ ẹ̀wà wọn yìí. Àwọn kòkòrò tó tẹ̀lé wọn wá yìí. Kò lè mú yóǹde mọ́ ni. mo fẹ́ mọ agbẹ́yà tó ní kan kó wọ́n ti ràn mí nísìn kó wá gbómi ìjẹ́kánná kí n dẹ̀ bá wò. Ó ń kojú ọmọ kékeré wò mí àbí. Màá jẹ́wọ́ fún ẹ pé èmi àtakóró wọn náà dùn. Kíkéré labẹ́rẹ́ kéré. Kì í ṣe mímí fàdíyẹ. Lóòótọ́ atakéré gbọ́n iyọ̀ dùn. Ẹlẹ́kọ̀ọ́ ọmọbìnrin ìyá àbí. Irú ẹ̀ lè rí pàṣẹ. Ó yá gba tiẹ̀ kùtà tirẹ́nì. Ẹ̀wẹ̀ ẹ̀bì lò ẹ̀bí ń tí. Wọ́n fún àbí ọ̀pọ̀ mọ́ bó lójú ààrẹ. Orí pàṣẹ ni màá fi lé yín. Kí ló rí ẹ̀hún? Bí gàlígàdí. Àtakọ́rọ́ ti dé. Òun tó bá wù ní kẹsàn. Ó ṣetán láti pa gbogbo yín dànù. Àní lí gàlígàlí ni màá fi pa ẹsẹ̀. Ó kéré sí nọ́mbà wa o. ṣé di ahun mi ló tún wá ṣe kú pa ahun mi báyìí. ó mà ṣe o. nǹkan tí kò ṣẹlẹ̀ sí olóòtú ṣẹlẹ̀ sí iná ni. Ẹ já máa lọ, ẹ já máa lọ, ẹ já máa lọ. gbogbo ìrìnàjò tí mo rí yóò tó nǹkan kan mi tí mo ti rí 1,000 miles mo tún fò ó dínú omi tààrà. alákan rèé o. bídébídé pa mí bí nǹkan mi jẹ́ ìdí lọ́mú kí ló jẹ́ oúnjẹ dé kò gbọdọ̀ lọ́mọ mi lọ́wọ́. Tani wọ́n gan kí ló wá mi báyìí. Tí ọmọdé lè dá ipò dání yìí eré yìí. Èmi gangan ni ọ̀bọ lérè ọba ọ̀bọ. Mo wá gba irin wúrà wa tó wà lọ́wọ́ yín látàrí ìmọ̀lẹ́ ọdún sẹ́yìn ni o. Ó yẹ pé ọ̀gá yín kò yọrí sí mi.
ọ̀gá yìí kankan mo fẹ́ rí ẹ̀yin ìyá ẹ kéré mi ìfẹ́ báyìí wọn kékeré yìí sọ̀rọ̀ ẹ kéré sí nọ́mbà wa gidi gan. tó bá mọ̀ kó fẹ́ rí ọba wa ò gbọ́dọ̀ kọ́kọ́ bá wa jà náà. ṣé ẹ̀yàn wọn kékeré yìí tí mò ń bá wí pé kẹ́ fúnra yín ní spain ẹ fẹ́ gbọ́ rárá ó dàgbé mo ti pọn yín lé tó ẹ fẹ́ gbọ́ àpọ́nlé àbí. ẹ tún lọ pọ̀ sí wa àṣẹṣe pọ̀ jù báyìí lọ àníbẹ̀ bá pé wúwo ẹgbẹ́ ọgbọ̀n fẹ́ gbígba ẹ̀ ní ìtòmí náà palẹ̀ nǹkan náà ẹ lọ pera yín sí wa. ó yẹ ẹgbẹ́ eléyìí tún yàtọ̀ ẹ̀rí mo ṣe ń ṣe bí ẹja láàrin odò tí mo ń gé owó yín lẹ́sẹ̀ lọ ẹ máa kú lọ́dọ̀ ẹ kú sósì ẹwọ́ dànù ẹ̀yìn kẹ̀kẹ́rí ẹwọ́ ẹ̀bí ló ẹ̀ tó bẹ́ẹ̀. ẹ̀wà àrà mo fi dúró ẹ̀yìn kẹ̀ ẹ dúró ẹ̀wọ́ mi ẹ̀ mo yẹn padà àrà mo ń dá yọ àrà ní o ìbá ṣe báyìí àrà mo dá ẹ̀jẹ̀ tó fi lára mi òkúta yìí kó fífọ́ kí fọ́ gbóyún lórí ṣe èmi ọ̀bọ lérè iṣẹ́ ìfọwọ́n tí nígbèmí lọ́bọ̀ ọ̀bọ ni àwọn afi jù bọ̀ fúnra yín sí nìkan ní máa ṣe fún yín nìyẹn. ok ṣẹ́dún fẹ́ sí ni lẹ́yìn ọdún tó yín. kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn tani ẹ̀kan náà kí ló ń da ibà rú. olórí wọn jáde mọ kó máa jáde gbọ́dọ̀ gbúrú bí wọ́n ṣe ń nà ọmọ iṣẹ́. báwo sọ́nà mi ò báwo bá mi mi ò tẹ̀sẹ̀ ẹ̀ báwo rárá ẹ̀dá dúró ẹ̀ máa kó súnmọ́ mi ẹ̀dá dúró ẹ̀dá padà sẹ́yìn. ẹ̀yin ẹranko yìí ẹ̀yìn ìyá mi dúró àbí ẹ̀ ní ìkẹ́kọ̀ọ́ ìyàwó ti jẹ́ yín tó ok màá fi owó yín kàkótó ó yá ìkòtó. Odito ẹyẹ yìí mọ bẹyẹ yìí yẹn jágbó ìbá kọ́ mi o òyìn kọ́ mi ní òní lọ́wọ́ ń ṣẹlẹ̀ òyìn kọ́ mi bára òyìn kọ́ mi ó ní ẹdúró tẹ̀ ó ní ká ẹyẹ yìí mọ ẹyẹ yìí mọ. ó yẹ máa ṣubú lulẹ̀ ẹ kankan wọ́n lọ ṣubú ó yá wọ́n lọ ṣubú gbogbo yẹ fọ́ lulẹ̀ ẹ wọ́ lulẹ̀. ìwọ olóko lè sápá má bì ó sá lọ. jáde wá mo ní bọ́lá fi ọ̀pá jẹ́ wá sí ibo lọ́pá jẹ́ wá wà. bí ẹ̀lẹ́ sáyẹ́ fún ọ àṣírí ni ọ̀gá mi ló mọ̀ bẹ̀. kí ló wá dé tó ń gbọ̀n bó ṣe ń gbọ̀n ẹ̀ ó ṣù ọ̀pọ̀ ọmọbi tó wà. tó ní pèmí lọ́gá àwọn kékèké yìí tó yẹ náà ni mo ṣe ń gbọ́ èmi lọ́gá àwọn kékèké yìí. táwa ni ọ̀gá yín kankan ní ibàyìí. Ọba Sùlù kankan lọ́gá wa. Ọba Sùlù ibo ló wà báyìí ibo ló wà. ó ti lọ sí kóòtù lọ́rùn bẹ̀ ló lọ báyìí o. pẹ̀lú ọ̀dọ́jọ́ àgbà ọmọ mi àkọ́kọ́ òkú yìí ló pọ̀ ìyẹn ìránṣẹ́ ó gbé mi lódìdí nínú omi ọmọ mi kejì àìsàn burúkú kan ló kọlù ó kú dànù ó kú gbé ọmọ mi kẹta àtàkọ́rọ̀ wọnú àdó ló pọ̀ àtàkọ́rọ̀ wọnú àdó kò lè mọ ọmọ inú ẹ̀ wá ọ̀pọ̀ ọmọ ẹ̀ náà níjọba bá ọmọ ẹ̀ o ọmọ ìkéré yẹn ó pa mí lọ́mọ torí yóò bá mi lára mu o mo sì kéré kan bí mo ṣe wà yìí ẹ bá mi dájọ́ gidi lórí ẹ̀kẹ́ pọ̀hún náà àtàwọn ọmọ àti ìdílé ẹ̀. ọ̀rọ̀ tó wà nílẹ̀ lágbára o ṣe atakórólì kan ló pọ̀ mú ẹ̀ ó tún ran àṣà bí odò lọ́wọ́ láti sá kúrò níbi ìgbéyàwó ẹ̀ tí ó jẹ́ kí ààrẹ mọ ọmọba kó fẹ́ ìwà tó ń wù yóò ṣèwà kékeré rárá o ó ti pọ̀ jù ó yẹ pàdún ní ẹ̀jẹ̀ wá fún mi àtàwọn ọmọ ogun ẹ̀. aláìlúwà mo kí yín o. mo pa ẹ́ láṣẹ láti kó àwọn ọmọ ogun ẹ kẹgbàlẹ̀ ayé lọ báyìí kó lọ mú ọmọ ọba àṣàbí odò àti atakóró kó kó wọn fún mi báyìí nísinsìnyí. má gbàgbé pé àsìkò tó máa lò ń lé ayé kéré o kò fọgbọ́n lò ó má gọrẹ kò dẹ̀ má pẹ́. mo ti gbọ́ mo dé tán. ó yá wọn ni kò sọ fún mi sìn àfẹ́ kí n fọ́ orí ẹni. ọba wa nìkan ló mọ̀ mí ní ọba jẹ́ yẹn wà. tó bá lòdì sọ fún mi màá dẹ́ ni pé mo fi ìyà jẹ gidi gan. yóò bá lè yẹ fún mi. ó dàtí bá sọ ẹnu sí orí yà á pé. yẹ aṣọ mi nù òyìnbí gbẹ́kọ̀ mi mi ní gbẹ́kọ̀ ìjọba sọ mi nù o. ṣé o ti rẹ́dí àti sọ fún mi sí àwọn òfin sọ fún mi. òye kan bí mo ṣe wà yìí tó bá jẹ díẹ̀ má padà sọ fún ẹ. ó dákú àbí má wọ orí mo ṣe máa jí ẹ dìde. arákùnrin òṣì wá ṣe bí ọ̀dà yú ọmọ báyìí ó jẹ fún mi lọ́kọ̀ balẹ̀ jọ ṣàánú mi. ẹnìkan ti jẹ́ kí n mọ̀ pé tá a bá yí ẹ kó sọ́nà kejì òyì ò ní kó ẹ mọ́. mi ò rí kankan mọ́ jọ ṣàánú mi jọ bá mi náà dúró mi ò rí kankan mọ́ mi ò mọ kankan. ọmọ gbójú lọ́jọ́ fi jẹ́ bí ọlọ́mà ló wá ń bàjọ́ pọ̀ láàrin mi sani ẹgbẹ́ náà. èmi ọ̀bọ lérè ọba ọ̀bọ mo wá gba ọ̀pá ajé wa padà ní o. ọ̀pá ajé tó wé yẹn kọ́ gidi ní láàrin ìlú wa òun ló jẹ́ kí Abidjan wọlé lọ́jọ́ kìíní àná. bó ṣe wá ń gbó yẹn ó ti wá wà pẹ̀lú àtúpẹ́túpẹ́ àwọn lè fi lílẹ̀ láéláé. ẹbí tiwa kankan ló ní o. ṣe la ya yín láti fi dá wàhálà àgbàrá tó ń ṣẹlẹ̀ ní ìgbà òun la fi dá dúró gbà yẹn lọ́hùn. ìfẹ́ máa bú mi nítorí pé mo ti dàgbà lágbà bí. láyé ẹ má bú mi o. ó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ mi jẹ̀jẹ̀ kú sísè ni. báwo làwọn ọmọ ẹ ṣe kú ta ló pa wọn gangan. tó àkóró ni
Atakóró ló pa wá bì. Ìyẹn ò lè. Màá bẹ́ẹ̀ mú atakóró tó bá fi lè fún wa ní ọ̀pá jí wa padà. ṣé pé wàá bá mi mú atakóró wa. Kí kọ́kọ́ bá a fi ìjẹ́ náà kí n dojú ẹ̀rù kó lè mọ̀ kí ó tọ́ ni mò ń sọ. mo gbẹ́gbẹ́ lu ẹ mo fẹ́ kó bá mi jíjẹ́ yẹn sí màá dẹ̀ gbé ọ̀pá àjẹlẹ̀ fún ẹ kíákíá. ó yá ní báyìí ẹ̀yin mọ̀lẹ́ tó ń bẹ nínú afẹ́fẹ́ ẹ̀yin tí mọ̀lẹ́ tó ń bẹ nínú odò lọ́pàá àjẹ wà. ẹ má kọ́ lọ sí mi lẹ́nu ẹ kílẹ̀kùn sí kíákíá. Bàbá tó bá ti mú ọ̀pá ṣẹlẹ̀ lọ wọ́n lọ́ọ́ bá ṣẹlẹ̀ o omi máa yọ wọlé o àgbẹ̀ máa yọ ṣàbúrò. ní ọgbọ̀n mi máa mo gbọ́dọ̀ gbẹ̀sán ikú tó pa àwọn ọmọ mi. Ní báyìí ọ̀pá ẹ̀ṣẹ̀ yìí mo fẹ́ padà sí abúlé àwọn ọ̀gbọ́ nínú igbó wa ń bẹ̀. Ó yá kó máa lọ bá a gbé padà. Ọwọ́ mi bà olóòká gbòòká o ọwọ́ àwọn èdè òfò mo bá tèmi lọ o. Ibi táwa yìí ẹ fọkàn balẹ̀ mímí kan ò lè mí yín mọ́. Ó ṣé o ọmọdé alágbára. Àwọn ọmọ ogun ọ̀hún rè o ẹ jẹ́ ká lọ ẹ jẹ́ ká lọ. ẹ dúró mẹ́ atakóró aṣábíodò ẹ̀yin méjèèjì ẹ ti pọ̀ wọn bá súnlú wọ́n rán mi láti ọ̀run wá sí ilé ayé láti wá kó gbogbo yín ẹ tẹ̀lé mi báyìí. Ẹ wo atakóró mọ̀ wọ́n kọ́ ń pa ẹ o idà ẹ owó ẹ̀ gangan fún ẹ ló fi parẹ́ ẹ o òun gangan ló sọ pé ká bá òun jà òun ló ń wá ṣoṣo tó sì rí ṣoṣo wá gun lójú. ìyàwó ẹ̀ gan ni ṣoṣo tó gun pa. ìyẹn tó ẹ kọ mí o bóyá ilẹ̀ jàre àbẹ́yìn ilẹ̀ jẹ̀bi ní tẹ́mi mọ́ ni pé ẹ tẹ̀lé mi lọ́sọ̀dọ̀ ọba akẹ́wà lọ ṣàlàyé ara yín lọ. Ẹ wo ẹ má jẹ́ ká tẹ̀lé wọn lọ ọba Súlú burú gan o a lè dánwò sí nǹkan ní kó mú wa mọ́lẹ̀ kó bẹ̀ sí fìyà jẹ wá o. tiwa làwọn fẹ́ ṣe báyìí máa dọ́gbọ́n sí i olórí ogun àwọn ò lè pẹ́ lórí ilẹ̀ ayé wákàtí kan péré ló lè lò mo mọ́gbọ́n tí mo lè fi mú wọn máa dá wọn ríboríbo. ṣàṣe jẹ́jẹ́. fọkàn balẹ̀ èmi atakóró òdodo ni mo bá dúró òdodo ni mo ń tẹ̀lé òdodo ni mo ń jà fún. ẹ dákẹ́ ọba ń pàṣẹ yìí náà ń sọ̀rọ̀ ta ló ń jẹun kájà ń jùrù ta ló ń bá yín rọjọ́ mo ní mo wá kó yẹn tẹ́ wọn. ẹ wá kó wa mo tẹ̀fẹ́ wò bóyá fẹ́ padán láàrin wákàtí kan péré bí o lè rí wa mú ó yá wa mú wa ìwọ mẹjẹmẹjẹ yìí. irú ẹ ti máa pè mí lórúkọ burúkú ibẹ̀ yẹn. ó yá yẹ́gẹ́ mi kọ́kọ́ bá wọn fà náà. àǹtí mi ẹ jẹ́ kí wọ́n náà lò. mo sọ pé ní gàlígàlí ni atakóró ti dé lọ́wọ́ ìmọ̀ fi ń dára àrà tó wù mí òun ni màá fi ń dá báyìí òun tó bá wù yẹn máa dánwò. níbẹ̀ ìyàwó gbogbo ọlọ́gbẹ́ tuntun dé agbórí ọyọ́wọ́ oníméjì. kódà kẹ́ jókòó lé ra yín lórí márùn-ún èmi atakóró á lè yí bọ́. àwọn gbogbo ọlọ́gbẹ́ méjì ó lè gun kẹjẹ bọ́bọ́ yóò ló pa. ó lè lè wálé mọ́ bó ṣe wà yìí. kó máa bọ̀ sókè kó máa bọ̀ wálé wọn ló máa bá bẹ̀. ìfọdọ̀gbẹ́jọ lọ wọ́n ti bà ẹ́. wọ́n bí wọ́n ṣe ń lo ọmọ kékeré gbogbo wọn bá jà ẹ wá ní kí n fi eléyìí sílẹ̀ irọ́ o màá dá sí odi lọ́wọ́ kí n dá sí o. ọlọ́pẹ́ ni ìjìká ń jẹ́ ìsílẹ̀ kò sí tó pọ́n ara ń bẹ̀ o mo ní kó fi ẹ̀ sílẹ̀ báyìí bàbá lóko mi yóò lè sá lọ tí mo pọ́n ara wa ní bàbá ẹ̀. ṣé ìwọ ọ̀nà ìtakóró. bẹ́ẹ̀ ni èmi ni. ìwọ ọmọ wá lábẹ́rẹ̀. ọ̀gbẹ́ni ṣé wọ́n wá ràn wá lọ́wọ́ ni àbọ̀ wá bá wa jà. ìwọ lọ́kàn gbẹ́lu sí ẹ èmi wá gbèjà ni mo wá gbẹ̀sán ikú ọmọ ọba tó pa. ara wọn tiẹ̀ ní ẹ́ ó jẹ́ kó kọ́kọ́ ṣe wádìí ohun gbogbo dájúdájú kó dẹ̀ di tó ń jò dòdò mú. àsìkò ẹ ti ń lọ o. kò sọ́nù lọ́wọ́ fún ẹ nbẹ́ o fẹ́ gbà yà á dúró bẹ́ẹ̀. mi ò ní jẹ́ kẹ́ ṣe ọmọdé yìí léṣe. èmi ọba ọgbọ́n lẹ̀ ń bá ṣeré ẹ̀mí yóò gbé ẹ kéré àwọn tó jù yìí lọ́gán wọ́n ti fi aṣọ oúnjẹ ẹ̀yin kẹ̀ ẹ́ wẹ́ ẹ̀bí lò. èmi atakóró ní gàlígàlí atakóró níṣẹ́ àfojú ìwọ̀n àbọ̀ ni. ó yẹ ìwọ gba eléyìí ìtakọ̀ tó fún ẹ gbà ìtakọ̀ péré tó fún ẹ ìwọ kẹ̀ ló kéré o ò lè gbà tán.
Àtàkùrọ̀ mi kí ló ń pè ẹ́? Mo sì fẹ́ mú ẹ fẹ́. Èmi gbọ́ngàn òfin pàkọ́ túra túlẹ̀. Àtàkùrọ̀ lò kàn gbọ́. Ó mọ bóyá ta tó. Àtàkẹ́lẹ́ iye ọdún ní gálígálí o. Ìwọ mọ̀ pa tí mo mú dáyìí ọ̀pá àṣẹrì màmí gbé lára wò sí ọwọ́ fẹ́ bà ìwọ òun táwọn ọkọ̀ mẹ́lẹ́ lọ pè mo ti yàtọ̀ ọ̀pá àṣẹ àpá ìdànù fún mi sí màá mú ẹlẹ́mi tí mò ń lọ. Ìwọ ló pa olè mi mú músẹ̀. Ọ̀pá àṣẹ wo? Àníní gàlígàlí. Ó yá abọ́ iná mi dà. Ó jẹ́ ẹ̀rú ṣìbàṣìbà. Ó yá lè báyìí, gbà báyìí. Ó yá kó jẹ́ ẹ̀rú ṣìbọ̀ṣìbò. Ó máa lé ẹ kiri. Ó máa dẹ ẹ láàmú. Ó máa dorí ẹrú. Eré ló pé. Ó fojú di mí. Ní gálígálí o. Owó péré ni. Mi ò ṣọmọ kékeré rárá. Màá bẹ̀ fà tó anywhere. Aláìfarabalẹ̀ náà, ó wà ń jà ní. Òdodo lèmi jà fún. Èmi ò mọ èyí tó wọ́n sọ yẹn. Ọ̀rọ̀ tèmi jáde kémi lọ́mọ takoro wá síbò ọ̀la takoro. Èmi gbogbo nǹkan tó máa ń jọ tán ni mo máa ń jà fún. Mo sì lẹ́yìn alábòsí. Ṣé pé òsì lẹ́yìn alábòsí? Kí ló mẹ́ pa ọmọ ọba ń gbà yẹn? Kí ló mẹ́ pa? Gbọ́ǹkan tí mo sọ fún ẹ̀ náà aláyé. Ìdáhùn ẹ̀ ló fi parẹ́. Fi kọ́ ọmọ pa. Kánú nǹkan dára ẹ̀ lójú gẹ́gẹ́ bí ọkùnrin ni. Nǹkan tó máa jẹ ló pa. ẹ̀yin ará mi ẹlẹ́jàmọ́. Kí ló dé kí ló kún ẹ̀? Ọmọbìnrin yẹn kéré sí ẹ̀ kí ló dé tó fẹ́ pa. Ó ní ọkùnrin àjà rẹ̀ kó wájú kí tó fọ orí ẹ̀ lásán. Wo o ti pa àwọn aláìṣẹ̀ ló ń pa yìí kẹ́ ẹ kí ló tó ń ṣe bẹ́yìn náà. Ṣé kò ń ṣe ọba sóni lọ́rùn? Èmi náà wò yìí ọmọ bọ ní mi ò bọ́ lérè bó ṣe wo mi yo mi ò sí ní àbòsí rárá o tí òdodo gidi ni mo wà o. Ìyẹn ò kọ́ èmi o, èèyàn gbọ́dọ̀ fi owó pa idà ọ̀gá mi lójú. Ìyẹn ò tiẹ̀ kọ́ ẹ̀mí náà. Àtàkọ́rò o gbọ́dọ̀ jẹ ìyà ń pé ó gba ẹ̀mí ọmọ ọba jẹ ìyà yẹn padà. Mo jẹ́ wo bí alágbára ni ẹni. Mo ò bó gbọ́ ni ẹni. Ìwọ náà wá sọ̀rọ̀ ẹ̀dí múgù bí àwọn ilé. Mo ní mi ò mọ kọ́kọ́ pa ẹ̀. Ó lè mi kọ́ mo pa. Ó parọ́ ẹ̀ níṣẹ́. Tó bá fẹ́ pa mí, ó yá pa mí náà. Àní ó pa mí sẹ̀. Èmi rẹ̀ ó yá pa mí. Má pátákóró kó mọ kókó ń pa ẹ̀hún kó ló pa. Òun ló ń jà fún ràn wá lọ́wọ́ ni. Òdodo ló ń jà fún. Ó kò ràn wá lọ́wọ́ ni. Kàkí ló máa wọn jà fún. Ọmọ kékeré yìí kò bẹ rúkú kẹ́ ó fi mọ̀ pé òdodo ni wọ́n ń jà fún lóòótọ́. Mí ìdẹ́ ń jẹ́ kókó wọn lọ bí kankan ó ò lè mú wọn lọ o. Ìwọ ọ̀bọ ọ̀rọ̀ tó kò lè dá sọ̀rọ̀ kó kì í dá sọ̀rọ̀ ọ̀run. Ìwọ ọgbọ́n fún ọ̀rẹ́ máa pa ẹ́ lásán. Ohun tí mo fẹ́ ló ṣe sọ yẹn jẹ́ káwọn ẹni tó bá para náà méjì. Àsìkò ẹ ti tó. Ọbọ̀bọ̀, ó yá pa mí. Mo fẹ́ kó ṣe kọ́kọ́ fáwọn ọmọbìnrin yìí. Ọ̀rẹ́ mi kékeré fọkànbalẹ̀ mo fọkàn tó ẹ ṣùgbọ́n mọ̀ pé innocent ni ẹ lóòótọ́ ò mọ̀ kankan ó kàn mí kí n bẹ jà díẹ̀ ni. Ní olè, má wọ̀ rí àṣìmá jàǹjọ́ mi. Èèyàn tí ẹ níṣẹ́ ẹ̀mí ò le rárá o. Kí ló máa wá ṣe báyìí sí? Kí lóhun tó ń ṣe yẹn báyìí? Ó ń fún lágbára ni agbára yẹn máa gbẹ̀mí ẹ̀ là agbára ìgangan ló di nínú yẹn. Àǹtí mi kí ló ń ṣe fún lágbára yín? Ẹ mọ̀ pé nǹkan tó ní dáàbò bora yín nìyẹn ni. Mo gbọ́dọ̀ gbẹ̀mí ẹ̀ là. Agbára tí mo fún yín á jẹ́ kó jí padà sáyé. Ẹ má wọ̀ rí ẹ fọkàn balẹ̀. Mo lọ́mọ aláwọ̀ kan tó gbójú. Ó gbóná ju Fádéyé olówó lọ. Màá mú yín débẹ̀. Á bá wa jí padà sáyé. Á wò sùn. Èèyàn pàtàkì ni mò ń sọ pa ẹ o. Ọ̀pọ̀mù lórúkọ ẹ̀. Àgbáwo, mo mọ̀ ń pè lè gbẹ̀mí ẹ̀ là. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ń bẹ̀ yín, ẹ bá mi gbẹ̀mí ẹ̀ là. Mi ò lè gbẹ̀mí ẹ̀ là. Àfi tá a bá rẹ́ni tó lè lọ sọ́gbọ́n tu àgbàlagbà tó ń gbé nínú afẹ́fẹ́ tó lè lọ tù ú lójú ọdún ẹni egbògi wà. Tó bá ti lè fún wa nínú àwọn yìnyín ẹ̀ ẹ̀mí ẹ̀ ti là nìyẹn o. Màá dẹ̀ lọ.
sísí mi kí ló ń ṣe yín? Ẹ lè lọ o, ẹ ti ṣeṣe gan-an, ẹ jókòó kẹ́ sinmi. Màá lọ bá yín mu wá lọ́dọ̀ Àṣàbí odò. Èmi náà máa tẹ̀lé yín lọ. Ẹ kí kọ́kọ́ lọ bá yín gbóúnjẹ wá ná. ọ̀pọ̀ mù ibi táwọn yẹn ó tutù gidi gan ni o kò sóúnjẹ ń bẹ̀ oúnjẹ dúró bíbà jẹ́jẹ́ torí oúnjẹ ló máa wá kiri ní tiẹ̀ o. Ẹ jẹ́ kẹ́mi kúkú dúró tèmi. Màá ṣàmójútó bàbá mi bí báyìí. Àti àbúrò yìí tó fà yẹn. Àti ẹyin tálẹ̀ òyà. Gbogbo ni màá mójútó fún yín. Èmi náà máa ṣiṣẹ́ gan bí báyìí o. Ẹ má yẹ kí n lọ. Ẹ máa lọ ti. Ṣé wọ́n tẹ̀lé wọn lọ? mo ń lọ dandan ní kí n lọ. Èmi náà ń lọ. tẹ bá ti dọ̀hún ẹ rí i dájú pé ẹ tù lójú ni o tẹ bá ti tù lójú ló máa fún yín yìnyín o òun kankan lọ bá yìnyín ṣe gbọ́. Ọbọ̀ Atakóró, mo mà dúpẹ́ lọ́wọ́ yín gan o. báwo ni má ti pẹ́ lọ́wọ́ wa Atakóró ẹ jẹ́ máa lọ. Ẹ dúró dè mí. kí ló dé a máa rí ẹ ìbọn dà. Mò ń tẹ̀lé yín lọ ni. Ṣé kò dé bá ẹ? Rárá o. ẹ jẹ́ máa lọ ẹ jẹ́ máa lọ ẹ jẹ́ máa lọ. Àti fún bíi wákàtí kan ń sìn níbo níbi tá à ń lọ gan-an. Ẹ wọ ọkọ yẹn. Ó dà pé tíṣì táwọn wá gangan nìyẹn. Tíṣì yẹn ló lè ṣe. ẹ jẹ́ ká fò sílẹ̀ mẹ́rin náà ká lọ wo bí yàrá ọ̀gán ni. Ṣé kankan ò ṣe? Bíbá yìí ti tútù jù o. ṣẹ́rù ń bá ẹ ní tó bá wá ti tẹ̀lé wa nàgbàdo ọkọ̀ máa bẹ̀rù. Kí ni tó fi gbá mi? Mi ò gbá ẹ náà, ta ló wá gbá ẹ? ẹ jẹ́ máa lọ. Ó tún ti gbá mi. ṣé o ti máa ya wèrè báyìí àbí nǹkan mi ti wà lára ẹ ni. Ẹ já máa lọ jàre. yé Yé! kí ló ṣe tó ń fi wá ṣeré náà. yé Ìwọ náà fi wọ́n ṣeré. ibà yóò dá o ẹjẹ́ wọlé ẹjẹ́ lẹ́jẹ́ ibà yóò dá rárá o. Ó yá níṣó. Mo gbé nǹkan ń dúró. Ta lẹ́yìn? ta ni ìwọ gógó fúnra rẹ ta ni ẹ. Èmi mò ń ṣọ́ bí báyìí. Èmi àti bàbá mi la jọ ń gbé bí. Ilẹ̀ wa ṣe ń bí. yìnyín la wá sí ibà yìí o. Kó tó lè rọrùn fún yín láti rí yìnyín nínú ibi tẹ́ ẹ wà yìí. Ẹ kọ́kọ́ kọjá lára mi náà. Ó yẹ bá mi fa ẹjọ́ mi wò. Kẹ́ lè mọ bí mo ṣe tó. Ṣé kí n lò jálá fẹ́ẹ̀rì fún? Kò ní rí mi máa wọlé sí lára. ọmọ ni ẹ o ìjà láfẹ́ rí ẹyẹ ó lágbára gan. Ìjà ni. wẹ́yẹ́. Ìwọ náà èèyàn ní ẹ̀ ò gbádùn ẹ̀ gan. ṣé gbogbo ò ṣe é ṣe wà ókè. Èwo jẹ́ ká kúrò bíbá yìí o. Bíbá yìí léwu gan-an. Ẹ fún mi lọ́mọ mi padà. ṣé nǹkan kò ṣe yín méjèèjì. Àwọn òkè. Kò sẹ́ni tó máa kú òǹbí láàyè nínú yín, máa pa yín pátápátá. ó yẹ jẹ́ ká kúrò níbẹ̀ yìí o. Mo ní ẹ fún mi lọ́mọ mi, ẹ rò pé mo ṣeré ni. ẹ yá ẹ jẹ́ máa wò mí tí yẹn máa wò mí.
Ó yá o, àsìkò àti sùn ti tó o, ó yá wá sùn. Mo ti ṣe ọwọ́ mi ti bà mo ti rí mú. Èèyàn ní ọ lágbára gan o. Ó lè pín kókó ń tanná ń bẹ̀ yẹn. Ok, jẹ́ ká lọ wo ná. Bíbá yìí tuntun gan o. Yìnyín táwọn wà rè o, ó wá ti bà á, ó wá fẹ́ bà á o. Kí ló ṣẹlẹ̀? Jẹ́ kí mi náà gbìyànjú ẹ̀ wò. Jẹ́ kí mi náà gbìyànjú wò. Jẹ́ kí mi náà gbégbé iṣẹ́ mi wò. Ọlọ́run wa, ọkàn mi mọ́. Mo wá síbí láti wá mú nǹkan tó máa gba ẹ̀mí ènìyàn là. Ọlọ́run jọ̀ọ́ fún wa ṣe. Àti mú. Jẹ́ ká máa lọ. Ó ti jí o, bàbá, ó ti jí o. Èyí yẹn gangan òun ni ó wò ó sàn gidi gan ni. Ìwọ gangan àwa ni gbogbo wa dání báyìí gbogbo wa la gbà ẹ́ là. Mo rántí ìwọ náà. Ìwọ ni. Ó ṣe tó gbẹ̀mí mi là, ó ṣe é léṣe gan-an torí tèmi. Ká lè gbẹ̀mí ẹ̀ là, a jẹun gan-an, a dẹ̀ mú kóngán. Nǹkan tí mo fẹ́ sọ ni pé a gbìyànjú gbogbo agbára wa. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé báwa mójútó àti wa dáadáa o. Ní báyìí tí a ti rí ẹ̀mí ẹgbàá là á ti ṣiṣẹ́ parí nìyẹn o. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé mo dúpẹ́ o. Gbogbo yín tẹ́ gbẹ̀mí mi là o. Bọ́n mo fẹ́ lọ sílùú òkè nísìnyí torí mo ní ìdánwò tí mo fẹ́ ṣe níbẹ̀. Ó lè ṣe ń gbádùn ni. Báwo ló ṣe máa lè lọ pẹ̀lú bóyá rẹ̀ ṣe rí báyìí? Ọdún kẹwàá rèé tí mo ti kàwé bọ̀. Bá lọ gbìyànjú pé mi ò lọ tí mo miss ìdánwò náà. Ó lè kó bá gbèsè ayé mi. Èmi kò lè dárí jìra mi láyé mọ́. Pé mo ti ṣẹra mi gidigidi gan ni. Mo lè para mi dànù lórí ẹ̀. Mo ti jìyà bọ̀ láti bí ọdún 10 sẹ́yìn. Nígbà tó wá ti ní láníyàn pé o fẹ́ lọ báyìí, a ò lè dẹ dúró. Tí gbogbo ẹ̀ lọ, o ti jẹ yìnyín agbára. Láìpẹ́ láì jìnnà, gbogbo agbára ẹ̀ máa padà sí ẹ lára o. Mo kí ẹ kú oríire o. Ẹlẹ́dàá sọ pé ká mọ́ra wa ní báyìí. Tèmi àti ẹ ti wá di ọ̀rẹ́ yìí. Ṣé mo lè mọ orúkọ ẹ? Orúkọ tèmi ni Láwọ̀ Ẹrẹ̀bẹ̀ Láwù. Mr. Ẹrẹ̀bẹ̀. Mr. Ẹrẹ̀bẹ̀ ló dàbí ọmọ iléèwé tí ò rí ṣe yìí. Ẹ̀yẹ́ ká yà lówó díẹ̀ kó lè fi live life ẹ̀. Agbẹ̀mí ẹ̀là ṣé a tún máa sanwó fún ni? Kákọ̀ fi hàn lọ́wọ́ ni. Ẹ má wọrí mi ò nídìí àti gba àwọn kan lọ́wọ́ yín mọ́. Mr. Ẹrẹ̀bẹ̀ fọkànbalẹ̀. Àwọn èèyàn gidi làwọn bíbà yẹn. Gbogbo aláṣọmọlúàbí. Àlàmú ti kọ́kọ́ ló ṣọmọlúàbí.
àwa gan ò gbẹ̀yìn. ọmọlúwàbí yẹn gangan ni wọ́n bí wa mọ́. gbogbo àtọ̀wò yẹ eruku ni wa o. ẹ má bínú mo ṣe mistake. gbogbo àtàwọn èèyàn pàtàkì ni wa. ó ṣe sọ̀rọ̀ gidi nísìn. ọmọbìnrin ò ṣe dáadáa sí mi pọ̀ mi ò dẹ̀ lè gbàgbé ẹ láéláé. ẹ ṣe ń sọ̀rọ̀ ni. bàbá ẹ fún mi lọ́pàá wọ̀nyí náà. àwọn ọ̀pọ̀ orúgbó. ẹ mú wá. ó yá gbọ́ ọ̀pá iná wọ́n ló ní. tó lówó lọ́wọ́ mi ìdẹ́nì kan ti máa fún ẹ o àmọ́ nǹkan tí mo gbé dání yìí níbi láti lọ mú yìnyín yẹn ni mo ti gbà mo fún ẹ ìwọ lóní. ó ṣe mo dúpẹ́. àwọn ọmọdé yóò dẹ̀ mọ́ ọkọ tó ń ṣe yín pé kò dá o ó mà ṣe o. ẹ̀gbọ́n ọ̀rẹ́. mójútó rẹ ọlọ́run aṣọ ẹ afọlọ́run ṣọ ẹ. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ẹ ṣé mo dúpẹ́ ọlọ́run á jẹ́ lè san o. Mr. Lau Ẹrẹ̀bẹ̀ Lau ẹ mójútó ra yín o. àtẹ̀yìn náà o. Sàláù ọlọ́run wa bá wa fèrè sẹ́sẹ̀ yín dáadáa ẹ lè pàṣẹ sáàmù yín ẹ ṣoríire bọ̀. àwọn náà ń lọ nìyẹn o ó dàbọ̀. ọ̀gbẹ́ni ìgbà wo la fi já wa sí ná. gbọ́dọ̀ kọ̀kọ́ lọ lẹ́nu. wo màá tẹ̀lé lọ torí pé o lè sọ gbọ́ngbà mẹ́sà lọ o. inú máa tẹ̀lé yín lọ. wo yẹn o kọ́ wọ́n jàre dúró báyìí ó yá já máa lọ jàre já máa lọ. ayé ń ṣe yín o ẹ̀yin aláìláàánú tó ti ẹ̀dá bẹ́ẹ̀ èmi kò ń lẹ́bi kankan màá dúró lé bàbá mi. bàbá mi nìyẹn lókè o bàbá mi nìyẹn. bàbá ilé ẹ̀kọ́ máa dúró lórí òkè òfurufú ló dúró sí yẹn náà. wọ́n ń padà ni. ọmọ ẹ ti dá wàhálà lẹ gan o. ọmọ tó gbọ́n lọmọ ni ó sì lè ṣe àtúnṣe. tó bá ti dé òun náà ló lè ṣe gbogbo àtúnṣe yẹn. nǹkan tó máa ṣe ni pé a kó àwọn ọmọ kéékèèké ẹgbẹ́ ìjọ gbogbo nǹkan tó dálẹ̀ a wá ṣe àtúnṣe ẹ̀ a máa retí ẹ̀. tó bá ti dé màá jíṣẹ́ fún un ṣé mo dúpẹ́ adẹ́tún máa ríra. èmi náà kí yín o dàbọ̀. bàbá mi ti ń bọ̀ bàbá mi ti ń bọ̀ bàbá mi ti ń bọ̀. ṣé bàbá ẹ̀ ò rí náà ni mójútó bàbá ẹ̀ rí. lọ́wọ́ kan ọ̀rọ̀ ò lè ń sọ lẹ́nu yẹn tó mọ̀ ń pọ́wọ́ tọ̀sọ̀ síta yẹn wọ́n sọ ká lè gbọ́ ni. kí ló ń pè ní katakata o. jẹ́ ká lọ béèrè lọ́wọ́ bàbá o. ó jà bẹ́ẹ̀ ó yẹ já lọ. àwọn èèyàn wa ti dé àwọn àlejò wa ti dé o. àti etí látà ẹ̀ káàbọ̀. ṣe dáadáa ló dé. ọmọ mi kí ló ṣe é ṣó wá òkè. ọba kẹpẹ o. ògo mo wá mo máa rí ẹ̀ṣẹ́ kò le. mo fẹ́ kó fi orí oyè yẹn lẹ̀ fún mi nísinsìnyí mo fẹ́ jọba. ọ̀rọ̀ burúkú lẹ́nu eye. ibi tó wà yẹn ò tọ́ sí ẹ̀. èmi gangan mo gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ tí mo gbọ́dọ̀ dé adé yẹn sórí.
lọ́wọ́ erebe láwọ̀ àbí kí ló ń pè é. Mo ti kánú ẹ tipẹ́tipẹ́ o. Kí ló ṣe tó fi bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ó yá ẹgbẹ́ orí ẹ̀ dànù. Mo ní okú olórí oyè yẹn nísinsìnyí. Báwo ló ṣe ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ mú jọrí. Ìgbàlà pẹ̀lú kan kì í pàwọ́. Òfò ọlọ́ba mi fà wá máa fà bọ̀. Wọ́n fojú kéré mi, ó yá kú dànù. Gbogbo yín pátá ẹgbẹ́rún sí mi lẹ́nu ká lè bá yè. Ẹni bá fọwọ́ pa ọjà mi lójú pẹ́rẹ́, àgé lọ́wọ́ ni o, ẹ̀jẹ̀ aṣọ. Kábíyèsí o, mo fọ ilẹ̀ bàbá, mo fẹ́ ilẹ̀ bàdé o. Báwo ọmọ àlè ni ẹ? Bó wùlú ṣe mo sọ̀rọ̀ lóko wẹ́ bẹ́ẹ̀ yẹn? Ọ̀pọ̀ wọlé mo wí bẹ́ẹ̀ yẹn. Àwọn alágbẹ̀mí ẹ̀ làbọ̀yé wa yẹn o. Owó ti di ọba àbí? Kí ló wá ṣe ń bí báyìí? Mo ní kí wá bí èrè pé kí ló lọ ṣe bẹ́ẹ̀ fáǹsì mi. Àǹtí ẹ̀kẹ́, mi ò mọ̀ rí o. Lẹ́nu ẹ. A ò ní tìjú rárá, ò ní tìjú. Bí mo ṣe wà yìí, mo ti gbàgbára gan. Agbára dẹ̀ ń gún mi, kẹ́ bára yín kó níwájú mi. Àbẹ́fẹ́ kí n pa yín ni. Ní kókó ni máa ń kó pẹ́. Ó bá wo? Ó tọ́ ló sọ o, màá gún ẹ lọ́wọ́. Màá pa gbogbo yín dànù, màá pa yín tán sínsìn. Lẹ́kìí mi yóò ṣe fojú di ìjà bẹ́ẹ̀ gidi gan ni. Jálọ. Ó bá má dèrè lọ́hùn. Owó bò wọ́n. Ẹgbẹ̀rún sọ mú wọn. Kò lè sá mọ́ lọ́wọ́ lẹ́gílẹ́gí. Kí pọ̀mọkùnrin yẹn lè dájú bẹ̀yẹn ya. Ó ti dò ṣáńsì o, agbára burúkú ló ń lò. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ọ̀nà tá a lè gbà mú wá. Ṣé ká tún lọ bàjá ni? Ẹni tó ti di nǹkan mi, èmi ò lè lọ bàjá o, mo fẹ́ kún kékeré o. Àṣàbí odò náà ló máa ṣe iṣẹ́ yẹn. Ṣó mọ̀ pé òun ló fún ní nǹkan agbára ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun náà ló máa padà lo agbára yẹn tó máa gbà padà lára ẹ̀. Tó bá tán. Tó bá jẹ́ bẹ́ẹ̀, máa pa lọ́sọ̀run láti lọ wá àǹtí mi kan. Ibo ló kù sí? Ọmọ ọ̀lẹ, mo ti pa gbogbo wọn tán. Yé! O ti tẹ̀mí lọ́wọ́ mọ́lẹ̀, ó dùn mí o, ó dùn mí o. Lọ́dún ẹ̀, àbọ̀lájì ẹ̀. Óyá, ìgàlìgàlì, ó máa pọ̀ yín dàgbẹ́wò. Ìgàlìgàlì, ó máa pa yín dànù. Óyá, ìgàlìgàlì, àtàkùn ó ti dé. Òní tó bá wù ní tẹ̀sọ̀tẹ̀, mo gbé torótoró. Àṣàbí odò, kí ló gbé ẹ débi báyìí? Kò sí ẹ̀yẹ mi, kí ló ń ṣẹlẹ̀ sí ẹran gbogbo náà? Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọba lérè, òun ló fún mi ní ìwé yẹn ogan ni mo fi nágbára, òun ló jẹ́ kí n lè ṣe.
ìwé yẹn èmi náà kò tiẹ̀ yí lẹ́gbẹ̀ẹ́ yìí dá lọ́mú ni ìmọ̀ kó wúlò. òótọ́ ló sọ bó ṣe wà yẹn lásán gbogbo ayé yìí ti di tèmi kò sí ẹni tó wà nínú ayé tó lè mú mi mọ́. ká ní mo mọ̀ bí pé bí ìwé yẹn ṣe rí nìyẹn ni èmi ò ní fún ẹ torí mi ò sì rí àbò sí. báyọ̀ ká fàkókò wa ṣòfò lórí ọmọkùnrin yìí ẹ̀ ká yàbò. ọmọkùnrin láì mọ̀rẹ̀ yìí ọ̀dájú ni ẹ o. ó lè já okùn ìfẹ́ ẹ̀gbọ́n mi kulẹ̀ lójijì ṣó dà bẹ́ẹ̀ gbogbo nǹkan tá a ní pátápátá àwọn àdájọ́ fún ẹ ìwọ wá fi ń ṣe nǹkan burúkú. bí mo yẹ ń wọ ẹ̀gàn inú ẹbí mi ọ̀dà bíbẹ lójú mi fẹ́. gbogbo wa ìkọ̀kọ̀ náà ni wá àwo kan náà lẹ́jọ́ ṣe agbọ́dọ̀ bára wa jà ẹ kórè ayín kó wájú mi. ìwọ òun ṣára wà ìwọ ti dànjọ́ nù. ìwọ ó yá súnmọ́ wájú tó bá tó bẹ̀ wàá rí pé ó máa kó bá gbogbo àwọn yòókù ẹ̀yà jẹ́ ẹ ní jẹ́yàn mọ́ ẹ̀yin ẹ̀ gbà ẹ ojú ayé àtijọ́ lọ fi wò mí. ẹ gbà ó yá kò ìwáyé kéré. gàdìgàdì kàtàkọ́wọ́ ti dé gàdìgàdì ó máa bá yín sẹ́rù dàsẹ́rù gàdìgàdì. ó lè rìn ọgbọ́ àǹjọ̀lú tó ju tiẹ̀ lọ́gbọ́n mú kó sínú etí ẹ̀ mo gbé ṣubú kẹ́wàá wà ní ìwọ kékeré yìí. àwọn agbára burúkú yẹn ló ń gbàsára yẹn. yín gbogbo agbára tó ń bẹ ní gbogbo èyí tó ń bẹ nínú yín ó yá ẹ máa pọ̀ sí mi lára ẹ máa pọ̀ sí mi lẹ́nu ẹ pọ̀ sí mi létí ẹ pọ̀ sí mi lójú tinú abẹ́fẹ́ tinú ilẹ̀ ó yẹ máa wọ̀ mí lára. èmi ọbọ kó kú jù báyìí lọ ó lè mú mi màá bẹ́ẹ̀ fà á lè kọ́kọ́ òní mímú rì ìwọ báwo. ó bá mi síwájú ó bá mi sẹ́yìn o ó bá mi síwájú o ó bá mi sẹ́yìn o díẹ̀ ló kú kí kú báyìí. ọ̀pọ̀mù ṣé kọ̀ọ̀kan ò ṣe ọ̀pọ̀mù ìkọ̀kọ̀ ò ṣe mí. báwo bí mo yẹ máa lọ bá. Àtàkọ́wọ́ ṣọ́ọ̀tì ṣọ̀ṣì wà láàyè. èmi náà fẹ́ lọ padà sí o ẹ̀mí ẹ̀ ò gbé ọ̀lẹ́ ni ẹ́. ó tún sá padà. bí ókè ò bá lè lọ bá mú ọmọ wọn máa lè lọ bá olùkè màá wá bá yín lọ sálẹ̀ fúnra mi màá jẹ́ kẹ́ mọ̀.
jẹ́ ń fi jẹ́ lọ́lọ́ fèsì ẹ̀. ṣé fẹ́ ń ṣe lára yín ni múlẹ̀ tún lọ ẹ tún lọ kó bára yín ni. mo ti padà nù. ọ̀dọ́ à ń pẹ́ kan fún mi make sense gan. ó wà òkè iṣẹ́ ló ṣe lóòótọ́ mo gbádùn ẹ. ṣé gbéraga mọ́ jàre èmi ò lágbára jù mi gangan ni mo pa. gbogbo wa ìkọ̀kọ̀ náà ni wá ẹ má yẹ ká bára wa jà gbogbo wa alágbára ṣẹ́ gbọ́. kírẹ́tì mi sá láwọ̀ ẹ̀rẹ́fẹ́ wá jìyàwó rẹ̀ bẹ́ẹ̀ náà. kòkò eré yẹ ọ̀nà bẹ́ẹ̀ yẹn ìwé tẹ́ fún yẹn ẹni tó bá ti ní ìwé yẹn lọ́wọ́ òun gan lọ́mọṣẹ́ èṣù ló lò. sọmọ ilẹ̀ yẹn fáìn ṣá àbí kò dáa. ẹ̀wẹ̀ yíyí. àdùn ní ẹ̀jẹ̀ ìwọ náà ti ẹ̀fẹ́ kàn kú ṣá ó sáré já wọn bẹ́ẹ̀ yẹn. ẹlẹ́wọ̀n tẹ́ fi máa mú màá lèmi máa wà áfítà èmi máa fẹ́ kí yẹn kú tiẹ̀ máa nì torí fẹ́ mú dọ́run láàyè máa nì mi ò lè fẹ́ kán ṣèṣe rárá ọ̀gbẹ́ni arápárẹ gángan ìwọ náà máa mú ẹ lọ́rùn sí kò bá dá kó sọ̀rọ̀ ẹ̀dá ara ẹ. ṣé ìwọ mọ̀ pé alágbára kan lèmi náà ni ṣé o lè pàṣẹ fèmí ni mo kàn ló láwọ ẹrẹbẹrẹbẹ láwù lásán ni eléyìí tí ò dá nǹkan kan mọ̀ ní báyìí màá pa gbogbo ìdẹ̀wà bí ìbáyìí fúnra mi màá wá di olórí gbogbo ìlú yìí káàpàtà gbogbo agbára gbogbo yín pátá ni mo ti rí gbogbo jàtẹlẹjà pátá mo ti mọ̀ ìwọ ọ̀bọ lérè ọ̀bọ àtàtà kóró wọnú àdó ẹ̀yin méjèèjì lẹ lè jà jù bí báyìí ní báyìí ẹ̀yin méjèèjì lẹ máa kọ́ lọ ọ̀run kábọ̀. eléyìí ò dé mi mọ̀ ṣá owó ṣe ń pariwo èmi ló fẹ́ pààyàn o màá pààyàn láyé èsì yìí ó yẹ jẹ́ lọ. sọ fẹ́ ràn wá lọ́wọ́ ni àbò fẹ́ wá wò wọ́n níwọ̀n àbò fẹ́ sọ wá di stage pàṣọ. kí la máa ṣe báyìí ná mi ò lè dá sọ̀rọ̀ ayé torí ọlọ́run là wà àmọ́. ó yẹ kó lè dá sí lásìkò báyìí náà. ó yá ìwọ ẹ tí ìgbọ̀nsẹ̀ apá mi wò èmi ara parí gángan màá fapá mi dára fún yín. jẹ́ ìrìn bóyá lọ ẹ dúró dé ẹ sá fún ni ẹ̀yin gẹ̀ ẹ̀mí yóò gbé ẹ máa tó rí mi wò bí ìran pàṣọ nìkan lẹ́rù kan wò ni ẹ wò èmi náà bí ìran èmi gan mò ń dára ju pàṣọ lọ ó yá kó tún gan lẹ́wò kó máa lé yín lọ. ó yá ibo lẹ́ ń lọ́wọ́ mi á bá yẹn yín kẹ̀ èmi ara parí gángan òótọ́ àbí òótọ́ mi ò ní máa rẹ́sẹ̀ jábàtà jáde èmi ni màá kọ́kọ́ dára fún yín. ìwọ àdùn ní ẹ̀jẹ̀ kò jẹ́ má lọ bẹ́ẹ̀ má súnmọ́ mi o. jọ ṣé mo lè sáré rí tọ̀ ẹ́ ìtọ̀ ẹ́ wúlò jọ sí lásáré lè rí tọ̀ ẹ́. ìwọ ò fẹ́ dá sọ́rọ̀ àwọn ọmọ ará ayé àbí ìwọ ní gbàrà mi lẹ́lẹ́rù ajínigbé ẹni. ṣé ìtọ̀ ọmọ kékeré tí o ti bàlágà. bẹ́ẹ̀ni ó jà sí ọjà. ìwọ o ti dòkú lẹ́nu.